mi sẹyin tori mo n dun ninu rẹ kabiyesi o olowo ori mi o wa ma gbe mi ninu sa wa ma gbe wa lọkan iwo lo ni ayo to kun inu wa wa ma gbe wa ninu wa ma gbe wa ninu wa ma ti wa gogo ti wa gogo.